pe ìkáwọ́. Ogun ni wọ́n ń gba àwọn gbòkè ogun tàbí dogun. Ogun la lábẹ́bẹ̀ jẹ́. Ẹlẹ́sìn tán láti fara yín kalẹ̀ kẹ́ ìgbà jẹ́. Ẹ má lo àròjinlẹ̀ tó àròkànlẹ̀ mẹ́kọ́ àsun ìdájáde. Mo fẹ́ kẹ́ ẹ máa rántí pé òjò tọrọ tó pàrèké tó fi ń dùn lọ́pọ̀ ewúro tó sì kóró. Ẹ wá gbà pé òjò yóò tí ì dá. Torí ẹ tí ò tí ì kó ọmọkú tí ó pa wọn. Bẹ́ẹ̀ni ilé ayé ìdáhùnwó yìí. Ìdáhùnwó yìí. Gbogbo ẹ̀jọ́ lọ́lá tó lẹ́rọ. Tọ́lámì kan sì là ká. Àyà wọ́n ra ayé gbé ni. Sori oyún gbà yẹn. Kí wọ́n sọ fún mi pé kèmi lọ ṣe pé kí ló tún kù fún ẹ láti bí kò ti fi gbogbo àwọn ọmọ ẹ tán pátápátá. Ọmọ náà nìyí o. Èmi fẹ́ wá fi ore tí Ọlọ́run ṣe nínú ayé mi mo fẹ́ fi hàn yín kẹ́ lè mọ títóbi Ọlọ́run. Kí ló wà lọ àjẹtọ́ ní ẹgbà tẹ́lẹ̀ lè gbà? Kí ló wà lọ àjà? Ṣèbí kẹ́ ẹgbẹ̀yẹ sí o sí o ní kí ló ní tó gbogbo ilé? Ẹ wá lẹ ẹgbẹ̀yẹ. Kí ló dé tí mò ń sọ nọ́mbà sí tẹ̀dẹ̀ ń sọnù lórí eré? Èmi jókòó síbí. Mo ń retí ìjọ tí wọ́n wà kí yín kò palẹ̀ mọ́ oríire. Àyìnlá mo dé. Mo dé pẹ̀lú orin mi o. Àyìnlá mo dé. Mo dé pẹ̀lú ohun mi o. Tí mo bá ń kọrin, ayé a máa jó. Ẹ wo gbogbo àwọn ẹgbẹ́ mi ò mọ̀ jó báyìí tí wọ́n mọ̀ náwó ni pé orin ló dé yìí. Sórin ló ń kọ yẹn. Kí mo wá ń sè. Gbogbo nǹkan pariwo sí mi létí. Ó jọ orin ọ̀fọ̀ létí mi. Láìsí ibi òkú rọ̀rọ̀ burúkú orí àríkẹ́. Ariwo gbàgbà ariwo. Adíá fún ògún tí ó bímọ náà tọ́ máa ná owó ṣìkáyé. Mo fẹ́ ká yí gbọ́ ọ́ di orin tó ń kọ ìkíwọ́ náà là kó lókìkí káàkiri àbáláyé.